بسم الله الرحمن الرحيم. وليتك تحلو ولا أنا مريرة وليتك ترضى والأنام غضاب وليت الذي بيني وبينك عامر ما شاء الله وبيني وبين العالمين خراب إذا صح منك الرب فلكل هين فكل الذي فوق التراب تراب دخلت دخول الأسد وحلت حول الحما أنتم النار وأنا الماء أطفأتكم والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون وإن جندنا لهم الغالبون لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صواب اللهم آمين ما كي الله باتي قطوية لك وإذا سبي الله أكبر الله أكبر ese bi bela ba to bi ni le po e ja yu bele kan si gbogbo eni to ba ni to po re pete ti o gba mo jọ lawon be ja se pe allahu akbar kabira allahu akbar kabira mo fi ala ba ni na mo fi ki annabi wa muhammadu inu lo ni ka la tin kan sara san nabi soke allahu akbar sallam eni lo re je ki mo ma yo mo annabi e soro soke na allahu akbar sallam gbogbo ntá bá máa sọ yà yín tọlọ́run tànàbì ní ẹjẹ́ máa sọ sókè ànábì àtọ̀ lórí akẹ́yìn dẹgbẹ̀gbẹ́ ànábì muhammadu aṣíwájú ayé tòun tọrún tí ó dàbí ẹnì káàka ànábì muhammadu látara ànábì wọ́n kí bàbá mi àgbà sọ ibùdìbàyà àlewà tìmùyà ní alápàtà ọ̀rọ̀ ọlọ́run máa ṣàjárí pé bàbá ń kájú pọ̀ bó ti ti rí lára wọn ọlọ́run ní yẹ tẹnugún bí ọwọ́ ayé ò ní ṣì ń gbọ́ alùbáríkà nẹ́bọ̀ muhammadu ọ̀rọ̀ tí òbí ni ó máa yọ nínú àpò ọlọ́run ní jẹ́ kó yọ nǹkan mí ọlọ́run máa wà jákà nẹ́bí dínà yìí ń jọgbìn àlùkìyà ọmọ kọ́lọ́run má ṣe yín ní arájúlù ìfáàjìl aláàbíyù ayédùnláwù bíbí dínà wọ́n ní tàtó bá déwájú ànábì àrùdájúdù ìfáàjì alẹ́nìyàn ayídùnláwù bí ìdíìnà ọlọ́run má ṣe yí bẹ́ẹ̀ ọlọ́run má ṣọ̀rọ̀ ayé nípa kọ́ ní kíńlá á padà máa túmọ̀ rẹ̀ jọ mí bisimiláhi iná ọ̀tẹ́yìnà àbá bàyá lónìí bisimiláhi rahmanu rahim iná ọ̀tẹ́yìnà kẹlifọ́sà ọ̀sán ni rọ́bì kawán ham iná ṣàní akàmúwà àbìtàr ìmọ̀ bí n ti dárúkọ ni ọjọ́ àgbàlagbà tó ń bẹ lẹ́gbẹ́ yéé ṣe dẹ́ fún mi lórúkọ sá tó ọlọ́run ní bá wàyí náà jẹ́ alùbáríkà nípa muhammad mo fi bàbá wa sheikh muhammad rabi aidara hafidhakum allah wa ra'akum mo bàbá sheikh mudin markaz oon mo fi wá kí yín mo bàbá mi àìdára gẹgẹ tó ń bẹ markaz mo fi wá kí yín ọlọ́run má ṣàjárí yín bẹ́sà kò ní bàjẹ́ mo kí àwọn ráìdù wa mo kí àwọn afọ àtẹ̀bẹ̀lẹ́gbẹ̀ ráìdù mo kí ọkọ ìyàwó mo kí àwọn ọkọ rẹ ìyàwó tí wọ́n yíya fọ́tò ẹlẹ́kùn ṣáàjò kò ní àbájú ó tọkọ ìyàwó ìbáyìí náà ẹlẹ́kùn mi ẹni àfọ ẹdẹkùn torí ọlọ́run ibùlàgẹ́ ayéwà bàbá sọ ibùlìbàyà ni kẹ́jú ìṣẹ̀fẹ́ pẹ́ ẹdẹkùn torí ọlọ́run ẹdẹkùn torí ọlọ́run tànàbí wa muhammadu gbogbo ẹ̀yin mẹ́yìn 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 atẹ́ pamọ́ sábẹ́ tẹ́ǹtì tẹ́jì káì mo fà nàbí muhammadu torí kálukú yín bí tẹ́wà èyí ṣe tá yóò ń bọ̀ nàbí ni dáadáa ẹ̀yẹ pàtàkì pàtàkì ń bẹ̀ ẹ̀yìn gbogbo yín tẹ́ ẹ ti ṣáàṣì ní bàbá wa òfin àdá
baba wa difa aha ko to ba yi manya manya ku assalamu alaikum wa rahmatullahi wa barakatuh ko ki afa wa jami' islamic e ban bari re ni ala ma sa jari ko wa pe wani ke ki baba khalifa mutakot sheikh murtada ala ma sa jari ye pe mo se papa pa ni mo ki oko ya wo mo ki ya wo ada kun to yo lo yin ta ma balagba tan jal barka wa kaka kina balaye papa julo ilu wa ilu lorin ilu cho da bi ilu kaka laye makka ati madina in to jori be la le pe qur'anu lo pati le wa awon agbalagba tun sere to gbagbe omo olomo to gbagbe omo olomo to gbagbe omo ti won to ko fi se tanu omo olomo o gbagbe omo ti won tanu omo olomo laye aye wa ndaruko wa na ajo laye mi lo baba sheikh kamaluddin aladabi omo olomo omo olomo ni won pare won ti won fi lo bolo won ba o wa pare nigba ti won si ma baba sheikh yusuf alabuaji on benu omo olomo ni won pare won tori pe teda bere lo ba tun se o teda bere lo ba tun se eni fo masaye to fe kehin odun eni fo masaye to fe kehin sura teda bere lo ba tun se eni paruwa fomo ohun afomo ohun ta lo so fun e ko odun o je rin laye gbogbo àwọn àgbàlagbà tí wọ́n pàlú ọmọ ọlọ́mọ ẹ̀dá ń dárúkọ wọn díẹ̀ ọlọ́jọ́ bá wà já wà fà wà. Bó fèrè jù wá pẹ̀ wọ́n lọ́jọ́ ìdájọ́ àṣẹ ikú álímì. Adam Ali Lori
Allah, Allah, ya ibad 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 Allah, Allah, ya ibad
sultani albarka from the hubo kada biti albarka de baba wa sultani mai sai adam allah wa hayata hu albarka tin ben loye o han go nani albarka tin ben leyi o han ko din nani allah albarka tin ben leyi